Ọba mi o, ọba mi jẹ́ ìfìsìkan sára. Nítorí náà, ọba mi sà, ọba mi ṣé ènìyàn, God bless you. Ṣé ìdí sà? Ṣé mo sà? Mo mọ̀ ọ́ lóore sà. Ní ẹ wá kí ló ṣẹlẹ̀ lénìí iná? Àwọn ọba mi kí ló tún.
Mbamisa. Mbamisa. Hey, Olúwa o. Bá mi lé ní náà.